wa bo wo okun mo mi ni won ti pese ri are fun cheke mu abakan bi cheke ji wa nko mo ofurufu ta ba ndi omo be yi ai roju ai aye ko mo je ti e ko mo mo nton se mo be ni o ya duro fu ko ko aye duro fu si mi lowo eh ori lawo oda iye lona oya iye pada ko fi han pe eye ju eye lo iye ju eye lo o ni ai mo se ko orogun ni mu di ni ni ko na ah eje re ina aye ko so du oloke eh agbara merin le lokun lori ife fun yin eyin eleye ni oto ni toso oto ni taje oto ni tawon tin ko idi ti won gangan itan fi nta teyin fi se o maraye ni bi oya dana sun ori lawo idi mo fe gan ni o je ko mo ni pe ba ba we le gbologun omo ta ni mi ya to fun pe mo loogun ko ti dun oni se ko ti dun oni dalara mo pe ta buruku ko ya han lo Baba, ya ma gbebo ma gbe gbe gbebo la feyinti o gbianju oru ade yan yeye laarin ilu to te ba bo taarin ilu bayi ni lai sinwin eh o je agba koko lowo mi ikoko aye o je to mo lomo ti mo gbe ju nu e ha ebi to ba yo ndo mo fun mi n o pile koko mi babori lawo ta mo o ki la nse nbi yi ah Eje wa jere mo wa se tutu ni. Ni wo wo te wo so. O gba be ni. Lori ile wa. Eyin le ni le. Se ki se pe e fe ri nkan mo ori ile wa. E kuro lori ile wa o baba e ma ya wori sori ile wa ijo nitori Olorun o. Ejo yin ko. Wo gini ta dabi igi oparun. Emi le mi ya wori. Ejo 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 ejo. Baba yi sha. E ma ya wori sori. Ti won wa ri wi loto. Olorun mo ya won wori. Wo la ti fe wo lu nisin aya mi wa fori komi omo le omo na le olowo e o ga o ah ah lama ja si awu si ti a se wolu bayi olohun oba o kai ka ere ere lu edi ko mo yi si wi lo to
Baba, any journey? It's a good job. You won it. You won't be called Maraji. But Maraji, I've had dinner in your manu agulu. I don't want to have dinner in your manu kuku. I don't want to have tea in your maletu. I don't want to have kori malet in katabi uri kalaye. And then you won't be paman. And then it's on balui. For the fuel, come at Kodala Sunny. So you let it be. They're okay. Olevi Jen. Olevi Soro. Kusinto Olevi She. If you put me sorrow, she won't let it be. What's that? I yet it da. Daily no one ballo. Oh, let's a cocoa below. Oh, there's no way. Make a lie. I'm not the most away. What away? Father, I am a passive phone. A water to the tap gun, water to the sea. Oh, yeah, but I could not know. Logo. I can't imagine. I can't imagine. Mo fo kan lo bi bo wa lodo obirin. O le wu fo kan fo wa lodo obirin. Dangan ni ro kere. E seun gan sa. E se baba yin go gbadun mi. Eh bo se wa nlo yi lo wa ya mi ko na iyawo re. Le ba mo po ti pada dokunrin. Amo o se nkan kan fun mi. Egbon re. Ele to fun iyawo re loyun. Baba re ati iyawo re ati wo. Yo ba fi tojo merin mu won wa si ayin oro nla wa ta so alabi dagi lo gbe ore mi emi ni mo ranse pe o oh awon ore ati gbogbo awon to wa lori duro awon agba lo bo oni bo ba to asiko ati gunse ibosu ni lati la dandan na njo ti eran ti ipa ti se nkan kan ri Oh, not this. Magmonisha. That's it. That gillet. I love you. My Jack was surprised at me. Did it? Surely, you are waiting for a lane. Be a more benign, she died to your total dog. Oh, yeah, let me pay. Oh, then, green company. Oh, only. Legbe legbe onyale ise lo lo straight so wa ri I to dun mi dun ni pe bi mo se pon le ni waju awon family nse ni won lo mu red handed o wa po bi pe won so won so won try lati trap e won de ka mo bi ti won ti n ba ni asepo lori bi on my bed eyan lo wa buru ju loro obirin eh boge o ba ti eja agbe n to ye bo obirin ba ti en yale to ba se pe neta ni o si dadi e o san sugbon obirin to ba ti n gboju gbaya to n gbe okunrin wale to se pe lori ibusun oko re gangan na ni won ti n ba lasepo eyan ti mu obe dani ti o pa oko ne ba si yawo logun gbe good oni eni to ba yawo logun gbe mo ti pe ta ba ti wa ni abe igi e nita yen ta ba memu ni role o man so nipa magun fun mi that's good emi wa fe yawo julo mo fe pa gbogbo awon ti won do gbe ra won kaakiri yen mo se like won dada so mo pe o beautiful looto ni magun wa amo ile to so po fe se yi o loku oyan lorun nu nitori pe bokunrin kan ba ta okiti tabi to mumi ku sori iyawo re oruko alabi ni mo fi benu pe alabi fe magun o pa yan o mo n to se okan le lugba ni So 201 abi that's good oh my god mo fe ko se ma try to package gbogbo 201 yen ka ko si lara ki gbogbo won kuku ma bo won lo ko le ko nkan fun mi alabuku ni
bo ba ko gbo ta n pariwo yi bo lo to so obirin melo gan lo to si la e yo kan so to mu nbe na ni mo ti so fun yi magun onise ni won pe ise mule ni won pe magun na so ri to ba ti fi sara yawo re gbogbo okunrin kokunrin to ba gboju gbaya to lo won ma gori yawo re mo ba ti wole ti n jade bayi ise ni o ma ba mule bi egbe su ko tun ri se mo so mo pe bi eda ba sun laji ru igba na ni won pinre fun kaluku loju ohun to ba daaro nere won yi ma ndi mi muse won ma pe kaluku laaro wa gbowo lotun wa gbowo losi aba nfe oni be ise bayi ire ta ti pe fun lorunu gbogbo ire uruko ni je ti won mo nitori pe won ti wa koja aye won lodo ti e bi oro na se ri ohun ni ewo ni kan so to je alabi to moju opo re to n wole to n jade.